ọmọdé làwẹ̀ ń sọdún ọmọdé làwẹ̀ ń sọdún o Olúfúnkẹ́ o ọmọdé làwẹ̀ ń sọdún ọmọdé làwẹ̀ ń sọdún Òròlúwadé làwẹ̀ ọmọdé làwẹ̀ ń sọdún o ọmọdé làwẹ̀ ń sọdún ọmọdé làwẹ̀ ń sọdún Olúfúnkẹ́ ọmọdé làwẹ̀ ń sọdún ọmọdé làwẹ̀ ń sọdún Òròlúwadé làwẹ̀ ọmọdé làwẹ̀ ń sọdún o. àtọ́tọ́ àrẹ̀rẹ̀ o ọlá oríkì mo dé gbàrà kò yí dé bàbá mọ̀ gánà mo dé ebi nítorí Olúfúnkẹ́ o Olúfúnkẹ́ ọmọ Babalọ́lá o Ayádéwuyì ni mo pè wọ́n ọmọ bàbá mi Michael Babalọ́lá happy birthday to you o Olúfúnkẹ́ ọdọọdún ní sápòrúwé ọdọọdún lè rù àhúwà o ọmọ bẹ ní ọbẹ ní ìbẹsù àtẹlẹsẹ abẹnà èèyàn tó bá ní ẹmọ wàlẹ ní débá bẹẹyàn bá gbẹ kòtò dé yín olúwa rẹ̀ ní ojú yìí sí Olúfúnkẹ́ ọlọ́dún ní mọdún ẹ lọ́dún o oyin mọdún tiẹ̀ nínú afárá bẹ́ẹ̀ ni ògóńgó mọ tiẹ̀ látàn mo lè jọ lámọ tiẹ̀ lápá ọjà rẹ̀ onílọ́jọ́ bíi rẹ̀ oríjọ́jọ́dún owó oríjọ́dọ́dún ọlá oríjọ́jọ́dún ọmọ jẹ́ kó jọ́dún àìkú balẹ̀ ọ̀rọ̀ ìlú ọba tẹ́wà ọkọ ọba àdá ọba kò ní sàáyín lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni ò ní sàáyín lọ́wọ́ wọn ò ní gbókù yín wálé lágbára Ọlọ́run ọbẹ̀ bá mi sàmì ẹ̀ tọmọtọmọ. Olúfúnkẹ́ o Òròlú ọmọdé làwẹ̀ o ọmọdé làwẹ̀ o Òròlú mo níyọ̀ mo jàtẹ́ mo lépo nílé mo jẹ lání funfun mo lẹ́nílé mo sùn lẹ́ẹ̀kan ìran bàbá yín ni wọ́n rí owó lọ́bàlúwẹ̀ lọ́lẹ̀ wẹ̀ àdínkù ara làwẹ̀ o ọmọ mo tòkúta ọ̀rọ̀ ti gbé o mo tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù ọ̀pọ̀lọ́ àdínkù ti mọ̀ pé wọn ò ní jẹun ló jẹ́ kó máa tú yagbayagba ẹ̀yin lọ́ọ́ máa fi kọ̀ǹkọ́ para mẹ́bẹ̀ẹ́ o ẹnìkan ò gbọ́dọ̀ pé Adélàwẹ̀ lábẹ́sẹ̀ torí ẹrú bàbá wọn ní tọ́ṣe ìwọ̀fà bàbá yín àti ta kàìnkàìn Adélàwẹ̀ o Olúfúnadé o ẹbí ràn bàbá yín ní fikún tọrọ fálágbé wọn á sì fojú ọ̀yà tọrọ fọlọ́dì láwẹ̀ Olúfúnadé o Òròlú ọmọ Akẹ́láwẹ̀ ẹ̀yin ló máa gbọ̀ngbọ̀n kọ́lé rẹ̀ lù lẹ́sà o gbọ̀gbọ́kú mo lẹ́mi ò ní dé fọ́nmọ́ gbọ̀gbọ̀ òkú mo lẹ́mi ò ní dé fọ́nmọ́ o ẹ̀yin ló máa ládé orí òdì o Òròlú ọmọ Akẹ́là àgbárọ́lé Olúfọ́n orí adé bàbá yóò gbọdọ̀ mẹ́mú ọmọ Akẹ́láwẹ̀ o Olúfúnkẹ́ o ọmọ Babalọ́lá ó sọdún ọdún yìí láyé wàá ṣètẹ̀mí ìdòwò tọmọ àtàìkú balẹ̀ ọ̀rọ̀ ọmọ màmá mi Victoria lẹ́yìn bá kílé bàbá ẹni tọ́tọ́ tún kílé ìyá ẹni ó wá dílé àwọn ọkọ rẹ̀ olówó orí rẹ̀ ìfẹ́ rẹ̀ Ayọ̀olúkáyọ̀dé o Adéwuyì o Ìjẹ̀ṣà òṣèré níṣẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀ pẹ́pẹ́ lásán ọ̀gbájọ́ ọ̀gọ́dọ̀ tiẹ̀mí lásán àwọn Ìjẹ̀ṣà èyí tó rí lọ́jà kò rà fún mi wálé kí n rí ìjọ́lú yẹyẹ kúlù mọ́ ó ṣe má jẹ́ kó yóò dùn ràn bàbá tẹ̀yìn tógún là lu olóbi ìka àjẹfọ́ra wíńdí alọ́mú ọjọ́ Ògúnjà ní Ìjẹ̀ṣà ọjọ́ Ògúnjà ní pọ̀rí ilé gbogbo ti ẹ̀dùn mi àpẹ́bí odòdó ìyá mi tí wọ́n gbé lọ Ìjẹ̀ṣà òṣèré àtẹnikalẹ̀ mọ́ béèrè ọ̀wẹ̀ olóríire ayáre ìyá dùnú màmá Mọ́yọ̀ sọ́rẹ́ Olúwadéwuyì ò ní fojú sunkún ọmọ màmá ẹ̀bùn Olúwadéwuyì ò ní mọ̀ sàrẹ́ ọmọ màmá Fọlárìn Adéwuyì ojú tó fi wòran lù tó fi wòran àrìnjò ò ní fojú ọ̀hún sunkún òkúla àgbòrò lọ lórí ọmọ ìkònà oníkò àwọn oníkòkùnà Ayọ̀olúkáyọ̀dé o Adéwuyì ẹ̀ níjọ fojú sunkún ọmọ ẹ̀ sì níjọ mọ̀ sàrẹ́ ọmọ bó o bá ń gbọ́ Olúfúnkẹ́ o ọmọ Babalọ́lá tí mò ń koríki bàbá rẹ̀ Ọládélé Ọlájùmọ̀kẹ́ Catherine ló pẹ́ kí n wá bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ọlẹ́nire ni ẹ́ ọlọ́nínúure ni ọ́ ọlọ́níwàre ni ọ́ ọláṣọre ni ọ́ ọlójú tó fi ń wòran lù tó
fi wòran rìnjò Olúfúnkẹ́ olóòní fojú òun sunkún òkú làgbòrò lọ lágbára Ọlọ́run ọba Ọlájùmọ̀kẹ́ Ìbàdàn nílé Olúyọ̀lé ó máa jòrò sùn ó ní kí n bá òun ṣàdúrà fún ọ ó ní wàá gbọ́ bí olúgbọ́gbọ́ ti yí gbọ́ wàá pẹ́ láyé ojú rẹ̀ ò ní ríbi ó lò ní sọmọnù ṣàjò ó lájò tó wà ó ọba mi òkè ajẹ́ kó kéré ọjà wá sínú ilé ikú dákú máa pẹ́ ní re àrùn dákú máa ṣẹ́ ní re Olúfúnkẹ́ Ọlọ́lúwa dé làwẹ̀ rẹ̀ o ikú dákú máa pẹ́ ní re ikú dákú máa pa bí a mọ́.